tí ni wá pọ̀ jù nígbà mìíràn tó lè rí kan tó máa rí belé náà. fún àpẹẹrẹ òkúta níbí. So nǹkan tí mo sọ ni pé ṣẹlẹ̀ àwọn candles tí mo yà fún yín lẹ́kọ̀ọ́ ẹ má expect gbogbo ẹ máa dọ́gba, ó tún máa yàtọ̀ díẹ̀. Tó bá ti yàtọ̀ sí kan tí a fi kọ́ yín ìkan míì nìyẹn. Fún àpẹẹrẹ eléyìí ò kì í ṣe normal doji, spiny ní spiny. Ṣẹ̀rí spiny yìí ẹ lè lò láti ṣèpinnu àfi tí a bá rò mọ́ àwọn candlestick míì. Ṣẹ̀rí eléyìí ẹ lè fi ṣèpinnu àfi tá a bá rò mọ́ candlestick míì. Tó bá yá máa bọ́ sí double candlestick pattern. So for now ẹ ká sọ orúkọ tí àwọn ilé tó ń jẹ́. Now normal doji ní eléyìí ní spiny candlestick. Tí ó bá jáde ní apá ìsàlẹ̀ à pè ní spiny bottom. Yẹn ní ìsàlẹ̀. Tí ó bá jáde ní apá òkè spiny top. Now tẹ́ bá rántí ní ẹ̀kan mo ní pé tá bá ní candlestick gbé eléyìí mo ní ẹni bullish hammer, ṣùgbọ́n mo ní pé tí a bá lọ rí irú kan bí eléyìí ní apá òkè a ní pè ní bullish hammer, hangman ni a máa pè. Náà máa fi hàn yín ní orí ṣáàtì yín tó di pé a wo eléyìí ká sáré wo eléyìí tí mo sọ pé spiny ń bí. Ẹ wò kan tó wà ń bí. Jẹ́ kí ṣáàtì kó tóbi dáadáa sọ́ọ̀tì a lè rí. Now ṣẹ́rí kan tí mo yà fún lẹ́ẹ̀kan tí mo ní spiny bottom spiny top, kí lára pílẹ̀ tó wà ń bí? Spiny top, torí pé kí ni ó jáde ní òkè. Mo sọ fún wa pé a lè lò nìkan láti fi ṣe ìpinnu, a ní láti rò mọ́ candlestick míì. Ṣẹ́rí bearish spike tí mo kọ yín lẹ́ẹ̀kan, mo dábàá ti dé sọ fún wa pé ọjà ṣe kí ni tó kà sí pé ó ní orí ọ̀fẹ́ láti tẹ̀síwájú lọ síbi tó ń spike lọ. Ṣẹ́rí bóyá kí ni. Now àwọn candlestick wọ̀nyí a máa rò wọ́n papọ̀. So class tí a wà báyìí dàbẹ̀ ni pé à ń kọ́ A B C D E A B D E rẹ̀ nǹkan tá à ń kọ́ nìyẹn ní kíláàsì yìí. Tá bá ti wá mọ̀ tán a máa lò láti máa sọ àwọn ọ̀rọ̀ kan bí A for apple, B for ball, B fún bàbá, A fún adé. Ṣẹ̀rí bẹ́yẹn, ṣẹ̀rí báyẹn. So fún wa ní pé a ní láti farabalẹ̀ ẹ̀kọ́ tá à ń ṣe bí ká máa fọkàn bá lọ, tá bá ní béèrè ká máa béèrè. Now ẹ ká sáré ṣe àgbéyẹ̀wò àwọn ilé tí a ti kọ́ torí pé a máa tún máa wo àwọn spiny wọ̀nyẹn. Now ẹ wo ilé tó wà ń bí. Tẹ́ bá wò ẹ ká wọ́n. Bí ẹ ṣe máa bẹ̀rẹ̀ sí wíwọ̀n nìyẹn o. Ẹ máa rí pé bí a ṣe wọ̀n ní àti bí táwọn sí ìsàlẹ̀ ibi tó parí sí -17.8. So àwọn ta ní calculator ẹ ká multiply 17.8 tàbí ẹ ká multiply 17 times 3. Ta lè sọ fún mi yìí tá a fi ní 0.8 ń bí? 0.8 yẹn ni pipette tí a ṣe ní last class. 0.8 ní pipette. Tó bá ti pé 10 kí ló máa dà? Á dà 1 pip. Ilé àjọ sí 18. Ẹ ṣe. Ó yá, ṣé ká multiply 17 la máa lò. Ẹ fi pipette yẹn sílẹ̀. 17 times 3 kí ló máa fún wa?
Mo nígbàgbọ́ wípé ẹ nífẹ̀ẹ́ sí fọ́nrán tí ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán ní ojú àwòrán yìí. Láti lè máa rírọ̀ àwọn fọ́nrán bí eléyìí wò sí, ẹ tẹ̀lé wa ní orí YouTube, Facebook, TikTok, Thread, Instagram àti X láti lè wá rí dájú wípé pláfọ́ọ̀mù Chat Empire Trading Academy ni ẹ ti ń wo àwọn fídíò wa. Ẹ lè chat wa ní orí WhatsApp tàbí Telegram +2349060201255. Ẹ jọ̀ọ́, a kì í ta AI, a kì í ta bot, a kì í sọ wípé kí àwọn èèyàn mú owó wá pé a máa bá wọn ṣe ìdókòwò. Ẹ jọ̀ọ́, àwa kọ́. Fọ́nrán tí ẹ bá ti rí tó di pé ẹ ṣèpinnu, ẹ máa chat wa, ẹ máa pè wá ní orí +2349060201255. Ẹ bá máa pín àwọn fọ́nrán wa. Tẹ bá ń pín àwọn fọ́nrán wọ̀nyí, àwọn algorithm platform tẹ ti ń wò á bá máa pín, á bá lè máa tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọwọ́ nítorí pé pípín sọ wípé ẹ nífẹ̀ẹ́ sí fọ́nrán tí ẹ ti wò. Bẹ́ẹ̀ náà ni ẹ bá máa kọ́mẹ́ǹtì ní orí àwọn fídíò wa. Àwọn kan tẹ̀yin bá ṣe àkíyèsí, bóyá àwọn kan tó yẹ ká fi sí ni tàbí àwọn àyọkúrò, ẹ jẹ́ kí a mọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ máa fìfẹ́ hàn, ẹ máa láìkì àwọn fọ́nrán wa. Ẹ ṣé. Láti lè wá darapọ̀ mọ́ iléèwé Chat Empire Trading Academy, àwọn nǹkan tẹ́ ní láti ṣe ni wípé ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram tàbí kẹ́ wo àwọn líǹkì tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀. Láti lè tútù wá darapọ̀ mọ́ Free Trading Signals Community wa, ẹ wo àwọn líǹkì tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀. Láti lè wá lo broker tí ó máa fi ọkàn yín balẹ̀, broker tí ò ní gbé owó yín sá lọ, broker tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi òtẹ̀lù, tí wọ́n wà licensed, tí ó wà regulated, transparent broker. Broker tó jẹ́ pé tẹ bá fẹ́ wọnú ọjà, kíá wọ́n ti gbé yín wọnú ọjà. Tẹ bá tún fẹ́ jáde pẹ̀lú owó yín, pápápá ẹ ti jáde. Bẹ́ẹ̀ ni ẹ lo HFM Market, broker olótìtọ́ ni wọ́n. Bẹ́ẹ̀ ni tẹ bá lo líǹkì HFM Market tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè, ẹ ní àǹfààní sí 100% welcoming deposit bonus offer. Ìyẹn tí wá parí síbẹ̀, ẹ tún ní àǹfààní láti darapọ̀ mọ́ VIP Trading Signals Community wa. Ìyẹn tẹ bá lo HFM broker registration link tí a fi sí abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀. A máa rí yín o nínú àwọn fọ́nrán wa tí ó ń bọ̀ ní ọ̀nà +2349060201255. Ẹ chat wa ní WhatsApp, Telegram. Ẹ ṣé.